alikoda watu a unteni waso lodi alikoda watu a destiny and prayer. Destiny and prayer. Al-Qadar wa du'a. Kadara atajua. Kadara ati adua. Al-Qadar wa du'a. Ema deki mparabu yi adua mbe tinsi mba. Adua si se ise. Adua si se gantoku. Adua so yon kundeni. Adua ma so kukotimale. Allah. Allah. Kada o wa loke gugu kan gugu kan yo ku nbe labe kadara kadara wa je kini kan ti won oja mo o da bi o gift ti won ra esa ma won ra pa to ma fi ra bu gift ti ma fa yen bi kadara se ri niyan won ra bu gift mi ti won ba gbe velo mi ko mo ko wa nu yo ro pe kan to won ni ti o ba ja bayi o baba anki Allah. Iyan igba ti won fe ki igbagbo wa ati iman ni won soro mini arkani iman mini arkani limani so be imani oni eka li islam khamsu amur Allah fu islam yo oko maru li islam khamsu qawaid fu islam ogo maru lo pe bo inu o ye ni shahadatu an la ilaha illallah ki yo gba pe ko so lohun afo lohun wa anna muhammadan rasulullah ki yo si gba pe anabi oji si olohun e wo wa iqamu salati wa itau zakati wa sawmu ramadan wa juli binti liman istata ilayhi sabila Eyi ni nkan dun yin ko du Olorun.
God is good all the time. Ninu akalu iman ipele eka igbagbo ayumina le abudu bi godo ilahi taala wa godari destiny and prayer kadara tatua akosile atadua woni odi ona yan fun tori nu eka igbagbo ni ki eru ogba wi pe ayumina le abuda ayumina le abudu bi godo ilahi taala wa godari Allah.
sere Timothy fi kan lori pe alikana ni owo ki won to bi yen gugu wa to le ko mo to ba ko lati oku yo je si wa ti olumo mi ola ubali wala ahatamu wala adamiru bi amuri mi akharo ani abudillah ibn mas'ud qala dasana rasulullah sallallahu alaihi wasallam naw wa sadiqu limasiduku wali adabi so fawo abdullah ibn mas'ud wali adabi ko sallallahu alaihi wasallam inna adakum yujma'u khaliqu bi batni ummi 40 yawma wallahi gogo yi ta se eni olohun ba ni di ebo ni o pari ese yo ju ijabu yo ro pe Allah olohun ba ja da mo be yen olohun fi kadua adua yo mo ba kadara mo Allahu akbar se woni gogo aba nti koruko olohun yi gogo iku oba orugo olohun lenu gogo wa Allah se gogo ara si olohun do gogo eyi de lo mi si de fi pe leni olohun gan emi re o si nbe ara re lo wa nle Allah oye de lo mi je nu egbe ni o ti je o fe egbe le Oh, you tell me, dear Mazarazi, what's your woman? Auntie Wabo, as a last woman, or Tori, or ye. Link can't be as a jammer, no, that you bought a buy a lady named money. Inna adaku jimahu ghaliqu fi batni ummi 40 yawma. Thumma yakunu bi dhalika alaqata mithla dhalika. Thumma yakunu bi dhalika alaqata mithla dhalika. Thumma yakunu bi dhalika mudghatan mithla dhalika. Yawa loyun lati ato o de je ki e je ki kin yo wa wa be fun 40 days 40 days yo ato aba soro awa change e ku le je ki mo de gatan aso di fasiyan thumma yurisalu lil malaku fa yanfuku fi ruha wa yumaru bi arba'i kalimati o yo ma da ba bi da ba bi da ba bi ti o fi ma wo bi osu maru lo awa fe mi si kini o lara bi o wa bere si ni mi wa go omo nki Oman doworu oman deseru oman gori yo mo se funfun wa yumaru bi arba'i kalimati arba'i kalimati olowo wa ni olohun me ni o wa pe fu bi katbi riziki ni se pe oyumi a wa ni elomu kan me ni ba ni to to wa se pe ko ete yan isi be loyun ninu oyun yen o wa lo ba soro nkan me ni a wa ni won se fu bi katbi riziki ni yo la ni abi o ni la eko fu wa jalihi yo dagba ni abi o ni dagba eko fu wa mali isere ni o se ni abi se ni eko wa sheki yunni au saidu olori ni o je ni abi olori mu efu e gbe mu kan e mu fun boya olori ni e danyo ya en mo tin be nu oyun ga gun boya o la da le bi ludo yi mu kan ki lo mo lo fi je pe mi ati yan omo ba ko mo Allah ṣùgbọ́n jọ kan ti wa pe se orire lo mu omo gogo inu oyun ti o ti e ti de yan iyi kaluku mu ni lo yo Allah fa allazi la ilaha ghayru anna adabu la ya'malu bi amali alil jannati wala fi olohun mura enikan nu yo ni ma wu omo alil janna hatta ma yakunu bainahu wa bainaha illa zira'u fa yasbiqu alayhi alkitabu Faya amalu bi amali ahli an-nar fayadkhuluha Wole mo bi kala rase lebara to wole da to ti mu imuku mu lasiko ta ni ko mu fun yen ohun ti mo mu nisin mi o ma ohun to mu nisin o ma Allah ko si ti je ko won pa enikan kadara lo da iwu ejo be fun Allah elomi to ba ke ma lasa o ni atata tori pe aya re ja yo si ku won si yin mo ba won gan won si tun yi nbe let mo pe iku gangan ko ni da ise re se kadara ni ku ngba si se Allah tori wo ti se elomi o ye ko ti ku be kadara o ti so pe ku ohun to si se elomi ko ye ko ku akando se pa ya akando boy la ilaha illallah akando Allah ko ti e mo pe ku ye iku o da se si kadara ni okun ti ku fa fi si se
Because he said that he can say to a daily or Yeah.
داود وسليمان علما. Only wisdom, only man. This woman passed on his head, only wisdom, only man. Tony Bemovaki won't do well for me. Wakola, Lila, Mudulilla, Illa, Viva, Bellana, Gavin, Iba, the woman. Hatta ida tawala wadin namul. Suleman awal dia bilia
awurebe in lo atawon mogun e won wa ti fe de bi awurebe o ko si si un to lohun dati o leti bo Allah awurebe ti won ko ese ese yan ese ajanu ese eranko ti won bo ki giri giri jesus le won da ni ti wo bo lati nam latun oba awurebe oba kan ya yo anamul ko si si bi ti o si joba ijoba nbe laarin eran ijoba nbe laarin daba ijoba aarin eyan ni oto e ma wo awon era era ti awon era ba be lo gbe nkan je won o tun tele ra won ni Allah masha Allah amalu era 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 anti yabi masha Allah era nle leyin ijoba won tan ba be lo bi kan si won tun tele ra won iwo eyan kan to ba ba won nbe to ba fowo da un tawe ira to kan be lo gbe to ba da o awon ira wa faka that is it o le pa gugu wa tan Allah ah ya kumalla ant to won ba to ni si ti wo kan wa pe awon tan be je ti won to lo be wo kan wa pe kini e to wa ni won faka masha Allah ijo ba eran ko o to to bi yan lo Allah ijo to ro ba kan to ba wa ti wo lo ni be ba latinam latun olori kan oba awurebe wa so pe ya yohannamul eyin awurebe egbe un kekeke o di ko lo masakina ko e wonu masakina ko e wonu le yin lo e wonu ho yin lo la yatiman nabun suleiman wa junudu wa hum la yashurun awon omo ogun suleiman abi suleiman tin bo yi won o ni mo won te yi mo le won kan pa yin e wonu ho yin lo baba basamado yi kan mi ko le ha bi awure be se so oro yen adamu suleiman gbo se mo gbe mi olohun suleiman ati baba re ni won dupe fun mi tele ki baba re o to ku mo wa gbe agbara fun suleiman be mi be ka agbara yen o kun mo be ko ohun lo dupe Allah saba bi ti mo wa ni lati so fun ni pe mo ni lati gbe iberu re si emi awon awurebe ki mo le so pe e wole o suleiman o kan te yin mole o ko fi se ka o sugbo ko ni mo o e wonu o yin lo mo wa tun je ko un na o gbo watabasama dahika min qawliha adami suleiman kan re ni pelu oro ti awurebe so wa qal o ba ni wo olohun oba rabbi auzini ni ma takallati an ya mutalaya wa la walidayya wa ni amala saliha dalida wa ni filini bi rahmatika bi balika sali olohun fe ki suleiman o gbadua o si fe ko dupe Allah o wa gbodo fun ni sababi un ti o fi gbadua so tadara mi Allah ati ko sile fa fe ki Suleiman o pray tori ola ta fun ko raye gbadua to nkan mo ola mo gba asiko adua lowo yan Allah ti o ba ti ni nikan ni ola mo gba asiko adua lowo yan Allah mo so fun oloni asiko to lo ni mo sala asiko mo fi gbadua nigba to o ni se lowo to ba pada ni se lowo to o ni lo to time o be ma Masha Allah control ta ti gbe fun Suleiman o ti ko ko fe laye wa mo imi olohun si fun pe ko gbadua to le ni o ba ti gbadua si mi nu mi o dun si the best thing wa le se ni fe pelu gbogbo agbara yen yen ki awon awurebe o so keru o pa won ni to Suleiman ki Suleiman no wa o pe emi la awurebe to be we and then Suleiman na go be o wa te won so lo ma la rabbi auzini o ni olohun oba mi o auzini ani ashibani mata leti ani amutalaya se ni lo fun mi kile mo dupe fun gogo gba pelu ke to se fun mi emi la urebe se mo ko won ati baba re ni dupe tele o ti fe mo slack ibi ope a wa lati fun saba bi pe olope la da o Allah ka fun oni un ti o ju ore ti tu ope Allahu akbar olohun ni lo re lodo re lo fi pa olekun o ti mo pe ekun nikan ni o je osumo o Allah bo si ti wa lakole pe mo ni fe lagbaja mo fe ko gbadua si mi ti mba na le gba ko ni gbadua Allah isoro to ba elomi loni tori pe olohun need the attention re ni Allah bo ti wa di pe to n ba n pe owo fun club lo mo lo ko won gbo olohun re ki won lohun ji lo gbo mo sun koko mo sadua o se be lo si meta Allah mo need the attention kadara ni o yo wa lo mo nkankan Allah
ṣùgbọ́n torí pé wọn ò mọ̀ pé kádàrá ni pé ọlọ́run nídi mi lóṣù mẹ́ta torọ ọ̀rẹ́ ti gbé bẹ́ẹ̀ lọ kọ́ sílẹ̀ ọ máa sunkún ọ máa sáré ẹkún ẹni ọ máa dùn bọ́lọ̀ pé èmi tẹ́mi fẹ́ kó sí lóṣù mẹ́ta ni yóò máa gbé yàrá o tẹ̀sùgbà ọlọ́tí yóò wá gùn tẹ̀sùgbà 1000 ọlọ́tí tẹ̀sùgbà onígbó yóò wá gùn wọ́n máa ìyàwó olé wọ́n máa yálẹ̀ ẹjọ́ ẹ̀dá nípa bí lu ṣe rí rí pé mo ní àwọn àwẹ̀ kan tí mo fẹ́ gbà àwọn aládìídì nà ọ́ anídìí rẹ̀ ṣùgbọ́n tá a bá fi hàn pé anídìí ẹni jókòó àti pàpọ̀ òní jókòó ohun tí ó gbé ọ lọ ọ̀ta làwa máa gbà lọ́wọ́ ẹ̀ kádàrá nìyẹn ṣùgbọ́n ìwádìí wọn ọlọ́run pa pẹ̀lú eléyìí kí n lè mọ dúpẹ́ fún ọ lọ́ní o. wàhálà wà lè dá yíyá lórí ìkẹ́tọ́ ṣe fún yàtà òbí mi. wà á ní amọ́lá sọ ilé à ń bẹ̀rẹ̀ lọ. wọ́n jẹ́ kí iṣẹ́ ẹbí ọwọ́ sọ́wọ́ mi láti ṣe ìrẹ́ ni ojú mọ́ rí sí àtàwọn òbí mi àtàwọn alájọṣe mi àtàwọn tí ń tẹ̀lé mi sùlẹ̀mọ́ afẹ́kọ́gbàdúrà torí ọlá yẹn ti ń bọ̀ débi wípé ifi àṣìwọ́n tètè yóò the best ni pé kí wá ní kí àwọn èmi ó ṣe nǹkan tí ó yà lẹ́nu ló fà ọlọ́run kò máa tóbi o. ọlọ́run fẹ́ kó o gbó kọ̀ òun ló fi dáná sunlé rẹ. ìlànà ìlànà. tẹ máa bẹ ọlọ́run o ọlọ́run ẹgbà wá o ọlọ́run o ọlọ́run o ẹgbà wá yẹn ọ̀kan ọlọ́run orúkọ rẹ̀ tó fẹ́ gbó lẹ́nu rẹ̀ náà ni ọlọ́run o. ó sì máa wípé wọn ò ní pè ń kárakára kọ́ làágùn tó wọ̀n bá dà ọ́ torí bẹ́nu àkọọ́lẹ̀ pé ọ̀gbọ́dọ̀ mọ́ pè mí lọ́ọ̀dì tú ọ̀dì wán ọ̀dì kìíní kan tí n bá kẹ̀sì ní kó o pè mí lọ́láriwó ga àwọn ará àdúgbò ń sùn kí wọ́n á máa pariwo aláwọ̀ lóru àwọn ará àdúgbò wọn pé yan kírètì ló ń sá àgbọ̀dọ̀ kò sí wàhálà ní ìdáná sùn mọ́tò rẹ̀ kan lóru ọba gbé ọlọ́wọ́ ṣe tí n bá ní kọ́ pariwo yẹn nọ́mà ò ní pa Badika soli ni. Inu anu re ike re to fi mi si mo yo mi ko be ore leleyi o ki awure bi o ma so ko ma eyan ni ka mo ro ko fi ami mo pa ko kini tin tin na fi ami ah olohun mo yo mi ko ninu ike bi so le mo na se tun da ju adua Allah adua yen pe ka mo yo ninu ke o wa ba ka dara mo pe a fe yo ninu ke tele sugbon o godo ya nu gbadua la fi wa validate a wa kọrẹ létí ẹ mọ kádàrá pé a fẹ yọ ẹ la fífi sí ọ lẹnu kọ ṣàdúrà. aláhùn agbọrù. wàtàmà kọdà tó ìrọ màkọlà máa lè aláàárọ lèun dé ó dá. ọlọ́run ọba nìkan ló ní ìmọ̀ nípa gbogbo kan ọwọ́ afẹ́ kẹ́lẹ́ bí sùlẹ̀mọ́ náà ó mọ̀ nípa ọlọ́lá kan tí sùlẹ̀mọ́ náà mọ̀ nípa rẹ̀ rí. ó fẹ́ kí sùlẹ̀mọ́ náà gbọ́ nípa arákùnrin kan ọlọ́lá lòun náà bí sùlẹ̀mọ́ ní ṣe tó lòun náà tó. ọ fẹ́ bí sùlẹ̀mọ́ ní mọ̀ nípa ẹ̀ ọ wá gbọ́dọ̀ kírètì sí nǹkan ọ gbọ́dọ̀ dá kankan lẹ̀ tí sùlẹ̀mọ́ náà ó fi gbọ́ nípa ẹni yẹn tẹ́nì yẹn náà ó fi gbọ́ nípa sùlẹ̀mọ́ ọlọ́run gbọ́dọ̀ dá kankan lẹ̀. mo ti rí èèyàn yìí tó sọ wípé inú ròrùn lòun wá òun wá wa mọ́tò òun wá lọ hit mọ́tò ní mọ́tò bí mọ́tò tó lọ hit yẹn pẹ̀lú ròrùn òun ò tiẹ̀ mọ́ òun sábà mọ́tò yẹn jẹ́ àwọn ọmọ boys náà wà ní mọ́tò yẹn wọ́n sábà dráìgì òun jáde wọ́n bẹ̀rẹ̀ sí fún òun létí fún òun òrí náà ni wọ́n ti lù ú gan ẹnìkan wá bá mọ́tò tẹni yẹn wọ̀ ojú mọ́tò tòun àti mọ́tò tó ń kọ lù lọ ẹnì yẹn ló wá bá pé kí ló dé tẹ̀lé fún ẹni yìí ẹyọ ọmọ kéèké bóyá tó gbé ẹrọ jìbìtì kan ẹ wá lu ẹwọn gbúgbà àgbàlagbà ọlẹni yẹn kàn bọọlẹ lọ́mà ni ó wá rẹsíkì òun gbé hàn kí ni nǹkan mọ́tò yìí tó bàjẹ́ òun fún wọn kí ni kíní kan tó ṣe òun ṣẹ́jú wọn òun wá ń sunkún bóun ṣe dàgbà tó láti bóun wá sunkún ọmọ ìlú òní ìgbà tó wọn dàpọ̀ lù ú ìlú kan náà làwọn. ọmọ ilé wo ni ìgbà tó wọn dàpọ̀ lé àwọn ọmọ ilé kan náà. ìlànà ìlànà. ó ní ẹni yẹn lọ́wọ́ á mú òun mọ́ra ọba òun tó mọ́ tòun ṣe òun lọ́wọ́ á fún òun ní kọ́ńtíráàtì tóun fi di olówó. ìlànà ìlànà. ọlọ́run fẹ́ kó do olówó tẹ́lẹ̀ tí àwọn àyẹn ọba da dúró kí wọ́n máa lù ú ẹni yẹn ò ní ba níbẹ̀. kódà tó bá fọ́ ọlọ́run bẹ àwọn yẹn ọ
wala ha arsul azim se ri agate mo bi joko te bo sori afefe agate mo bi joko te bo sori omi ti kan kan oni sele la ha arsul azim se go agare to bi joko itu die le yin pa o itu baba atani ti e o sa la ha arsul in gboro pagare ti lo to aga ola obirin ye arsul azim agare wajatu wa kama yasjuduna lishamsi min dunillahi ana 74 oni sugbon ti okan to yato ni pe olohun le yin pe arabiri yi pelu gbogbo ola to ni ohun atawon eyan re orun la won si won osin olohun wa zayyana lahum shaytanu amalahum fasadu ani sabili fahum la yahtadu oni olohun lo de yin lo lale nsin o le ni yo ti e to asin olohun orun ni nsin o ni ola sa ana musliman ni ohun ti o ja mo nu saba bi pe a fe fi esin lo la fi mo Allah kama ba fi ajo ama boya o to ni abiro tori mi o wo ni pa eni yi mo se lola to ibe habi kitabi hadha faliki ilayhim boya ba leta mi lo fun mama ta wa to mo be na lo lo mama ta wa la ani hum lo fun mi leta yi go van zur ma da yer diun kawo ka ti o se balati ayu al malaw inni uliki ilayya kitabun karim o bi yin o ko ni pa suleiman ri sugba fe ko na gbo pa e alo ye o na ti se ni allah o be yan pa o jule eye jule ta si o ba ko jule ta si mi yare o yi ah o ba pa won joyi re na pe mo gba leta nla kan iyan lasan o le construct your wife Inna mi Suleiman wa inna bismillahi rahmani rahim. Bi aye ye se royin fun Anabi Suleiman. Anabi Suleiman ati ko fe ran obirin. E ti wa yo ba fe yawo eyan to ri be gan lo e ka fe. Eyan to strong. Mo fe se tolorun lare iroyin to si royin mo to fe fe. Wa mu leta lo o a so ti mi sinu leta a so tolorun to ohun lo fa inna hu min suleiman wa inna bismillahi rahmani rahim wa ba mi le mi suleiman kemi no le mu lo bo lohun allah ta'alu alayya wa tuni muslimin wa ba mi sule e mi sule o wa mu lo bo lohun Allah kadara adua akosile Allah bi ti man ni niyan ti o koja oyi eda Allah bi ti ri niyan ti o koja ogun ti o koja mo ni plan Allah ta'alu alayya wa'tuni muslimina qalat ya ayyuhal malau abtuni bi amri ma buntu bati atani amrani atta adashi aduni Kọlu náà ní olúkú àti wà olúbá sí ìṣẹ̀dí ní wọ́lẹ̀ àmúrò ilé ìkàbá sórí máa dáta mùrí náà. Kọ́ láti ilẹ̀ mọ́lọ́ ká ìdá dàgbà ló kọ́rí àtà ní àfṣàdó wa. Wàjà ló wá iṣẹ́ ta lè ha sí látà àtàlá lè káyẹ̀ fún wa lónàá. Nanu oloko wa tin awa na strong wa oloba si se didin awa na lomo ogun awa na ni nkan wole amuru ileki sugbo gugu ase iwo la lase fun to ba ni ase lase fanzuri madata morin ajawo kan tese qalatin lil muluka ah ola wo ba ida dakhalu qaryatan ya busadu wa wa dalu wa izata liha zillatan pataki pataki be mo so mo de wa kadhalika yafaluna pole be olowo fe ki suleiman
Christ will fit up. Allah. He job and Christ will face his reward. Allah Akbar. So when in fact you will fit up, mo wa ni mo kun Suleiman ba wo ruru ki ba ni kisu ko won ma wo ruru ko ko mo fi apa ta ba ni oni win ni wa to ba lo win ni wa lo e ti get so mo ni kisu Suleiman o ru bi okun mo ni ka ba ni kisu o da ke bi osa emi ni ti ba be da ru ba ni ka meje o lo ti ba si be mu gangan jade ki lo kan Suleiman pelu pe won sin ohun bi kan ko fun won le. C'est du coup qu'on n'est pas en l'intérêt. Souvent, on va vous gagner, on est encore et vous posez quoi n'est pas en l'intérêt. Non, mais il est en train de se faire. Il est en train de se faire. Il est en train de se faire. Allah wa akbar. Wa inni mursilatun ilayhim bi hadiyati fa naziratun bi ma yarjiu al mursaluna. Voilà, je suis là. Voilà, je suis là. Voilà, je suis là. Voilà, je suis là. Voilà, je Ale se mo na ba ni emi le fe bura gbo o ton lo ko me tuti lo emi o ba yin soro gift mo fe ke wa soro mi ni bale an tun bi adiya ti kun te fara hu na ede fu ipada o ga yin ni ko ma bo ire ji ile yi bale na ti en na o bi ju lo Kolaya ayo almalau ayo kum ya tini biari siha kabila ya tuni muslimi. Kola levi na wili mumina kitabi anati kabi babila ya tata ili katol foka. Mbari ya ya, mbari uwolo koto sekurisi. Anjanu kati koko fongu. Oke ya lakwa. Eka wani uwolo kwe akanewa koto within a twinkle of an eye. Uwoki ya gaude lati shepa. Voilà, Maro, Mostekirani, Dahu, Kola, Dami, Van Lirabili, et Boulou, et Niagipura, Magibou. Woman Kafara, Vaman Shakara, Vaina, Mahayajipur, in Absi, Woman Kafara, Vaina, Rafigani, Yokerimo, Valama, Jati, Kilala, Akata, Arishuki. Suleiman lo fe wo boyin yen ni lakan agare e kun lo da mi e pa ro fo mo asibe igba to bin yen de ojo ko le be Suleiman bayi Suleiman da wa ni a kaza ahaka ba arishuki aga to fi joko yin abojo agare wa lati kanahu wa ojo ko ni Allah a no se wa re eleyi mo tin se. Suleiman wa fun won ni islam o fun won ni esin bi islam don na tiri lati ma sin olohun wahadahu la sharika lahu lahul mulk wa lahul hamdu yuhyi wa yumeet wa ala kulli shay'in qadeer. Suleiman fo ko olohun atolohun mo
Qui l'a là? Adam Suleiman a dit c'est ton long temps. Suleiman a fait des voyages. Suleiman.
Nínú àdúrà tí kádàrá ó sọ pé yóò gbà gbogbo yìí tí ń bá se fún yín bí lónìí nísì yóò gbà. Àmì àmì. Nínú àdúrà tí kádàrá ó ti kọ wípé yóò sẹ. Ẹ̀gbọ́n. Ya rabbi Allah. Nítorí pé gbogbo àdúrà tá a sè yẹn bó ti wà nínú kádàrá pé bá a ti rìn bá a ti rìn bá a ti ṣe but àmọ́ kádàrá yẹn àwọn ọkàn wọn sì wá lọ gẹ́gẹ́ bí ọgbọ́n. Láka ìtí ọlọ́run fún wa. Lé ìtọ́jú fún wa pé ẹni tó ń bá fún lọ́gbọ́n o. Wákọ̀ ni. Ó ti yá kẹ́rọ̀ nkẹ́ fíra. Wọ́n máa ń yọ tàlí kí má dáa bá kọ́ di ó ti yá kẹ́rọ̀ nkẹ́ fíra. Wọ́n máa ń yá sàkárò ìlà òyà ìbá. Microphone yóò kan ya wele ni ẹni yóò kọkọ gba yóò ṣe kò ní gẹ́ẹ̀tì ẹ̀ ẹnjiníà fúra rẹ̀ gangan yóò wá gba yóò ṣe kíní yóò bá tún láwùjọ padà dáadáa màá wá padà wá ṣàdúrà yẹn fún yín àdúrà yóò bá gbà. Ami naya ala. Bóyá tẹ́wọ̀ rẹ̀ bóyá lọ́tọ̀ọ̀tọ̀. Kádàrá náà yọ. Kádàrá lè yí omi àdúrà ládé yìí. Tẹ́wọ̀ rẹ̀ bóyá lọ́tọ̀ọ̀tọ̀ máa wá dàníyàn máa rojọ́ rẹ̀ fọ́lọ́hún. Máa sọ ohun tó fẹ́ fún. Ase ayatul kursi. Ṣùgbọ́n ká tó ṣe ayatul kursi yẹn. Àmọ́ ká tó ṣe ayatul kursi yìí. Ṣé mo fi aláwọ̀ ló bẹ̀rẹ̀ ayatul kursi? Aláwọ̀. Fi aláwọ̀ láyé ilá wa láyé kọ́yọ̀. Ṣé mo fi aláwọ̀ ló bẹ̀rẹ̀ ayatul kursi?
awa koko si Allah 33 a koko si Allah 33 awa si atal kursi awa si atal kursi le ya atal kursi ye a toa si Allah 33 insha Allah yo wa je 66 adadi Allah insha Allah olohun wala bi kadara na olohun olohun na ni gbara kadara si Allah wa wala Allah 66 ta se ti o mo tumo Allah eyi ti yo da kadara wa da ko lo loni iwa ti o ba kadara wa je ti o so wa do lusi ti o so wa de ti o ni se lo mo ti n ba nbe nu kadara yen wala dua ta fe se lo fo re ni yo aburu ko nu kadara amen wala pe lati ale ilo le lati le kadi ni bere ma sha Allah oru kadara pepe ni o ba ti ba ati kadara pe ko ba yo wa sa fu ato ba fe akanse to fe mo ja mi si do mi mo ja mi so lu amen wa fu ale ni mo ta la fi amen wa ja so ko nu lai amen e dania awa si Allah ta tri aya ta ku si Allah ta tri ba le kan bo to ro to ba fe ko wa fi ko kadara lo bi ohun ti n wi yo wo nu kadara pe yo ri be o si ri be amen e dania dala ni an be rojo re fọlọhun te wa re mi je jo ya.